Ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Lónìí mo láǹfààní láti wà pẹ̀lú ògbóǹtarìgì onímọ̀ ẹlẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ìbílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé Trado-Chrislam ni agogo àṣà tó ń bá yín sọ̀rọ̀ yìí. Traditional Christianity and Islam. Orúkọ mi ni Ìfakọ́ládé Adébáyọ̀ láti ìlú Ẹ̀gbá. Ẹ̀gbá àgbà gbogbo agbójó lọ́wọ́ akin olówó ẹyọ àná tòjú tẹrùn. Ọmọ asá fún ọdẹ ọmọ apàtí bàbá àlẹ̀kẹ̀. Ibo ni yín l'Ẹ̀gbá sà? Ẹ̀gbá àti Kéńtà. Tá a bá ń bi ni àbí bá a bá ń ṣàlàyé, àwọn bàbá wa kọ̀ọ̀kan ni wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ níbi tí wọ́n múlẹ̀ sí. Adébáyọ̀ òun ni bàbá tiwa. Ọdẹ òun ló ń ṣe. Ọlọ́dẹ ni wọ́n. Àwọn ni wọ́n ń kì ní Adébáyọ̀ kí abílẹ̀ múlẹ̀, abọ́dẹ̀yánná oró, ọmọ àgàdá médìyẹ dàbà, ìwòròwòrò médìyẹ sí yẹgbẹ̀yẹgbẹ́, ó ṣàánú bí ó pọ̀ gbọ́rọ̀ akọ òṣẹ́gi fẹ́fọ̀n gbèrú ọmọ lájọmi. Bàbá wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí babaláwo, gẹ́gẹ́ bí èèyàn kan tó jónímọ̀ láàrin wa láwùjọ wa ní generation tiwa, ní ṣókí ṣé Ọlọ́run wà? Ọlọ́run ń bẹ, Olódùmarè ń bẹ. Tá a bá wọnú àwọn fátàǹkì ká wọnú òtúrúpọ̀nyẹ̀kú. Òtúrúpọ̀nyẹ̀kú. Okay. Ifá ní bí a bá ń sọ̀rọ̀ ká máa fi tọ́lọ́run pẹ̀lú. Adébáfò ìyá àgbẹ̀ ń lọ sóko àlèrè lọ́dún. Bí a bá ń sọ̀rọ̀ ká máa fi tọ́lọ́run pẹ̀lú dífá fún gígan gàgà gbogbo tí ń bẹ lẹ́gàn. Ẹbọ làwọn ní kí wọ́n ó ṣe. Òòyà àgbẹ̀ lòun. Ó máa ń dáko ni. Ó wá lóko kan tó fẹ̀. Nígbà tó wá dé ìlà abì kan, ó wá bá igi tó tóbi gan bẹ̀. Igi yẹn ò wá fún àwọn ohun tó gbìn. Èrè oko ẹ̀ láàyè láti lè gbéra. Láti torí àwọn ọ̀tàkùn tó wà bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan, ó wá lọ sí igi yẹn. Ó ní wọ́ọ̀gì, ó ní tó bá dọ̀la. Òun bọ̀ láti wá gé ẹ̀ fóun bí ó lọ lé ní tiẹ̀. Nígbà tó dòru, igi wá jíra padà. Ó dilé Olódùmarè. Ìwọ Olódùmarè, ibi tó àyè tó dáhùn sí tó fóun. Ẹnìkan ó máa lóun bọ̀ wá gé àgbẹ̀ lórúkọ ẹ̀ báyìí lórúkọ ẹ̀ ṣe ń jẹ́. Ó ń bọ̀ wá gé òun kúrò ní ibẹ̀ lọ́la. Olódùmarè wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó fi orúkọ òun sí? Ó ní kò forúkọ ẹ̀ sí o, ó ní kó máa lọ, ó ní kò ní lè rí gé. Nígbà tó máa di bí ọjọ́ kejì, àwọn olè ti ká òòyà àgbẹ̀ mọ́lé. Wọ́n ti kó láṣọ àtòwọn àti ìyàwó, wọ́n ti bọ́ wọn sí wòwò. Kábíyèsí Ọlọ́run. Oko ò ṣe é lọ lọ́jọ́ kejì. Kò rójú ráyè láti lọ sóko. Nígbà tó yá tí wọ́n dáṣọ fún lọ́tún lósì, ó padà sóko. Ó tún dínú oko, ó tún bá igi yẹn bẹ̀. Ó tún lọ sí di igi. Ìwọ igi ìṣíwàbí tó dẹ̀ ló ń bọ̀ wá gé ẹ ní ọjọ́ sí. Tó bá máa di ọ̀la òun bọ̀ wá gé wọ́gì. Nígbà tó tún dòru, igi tún paradà, ó dilé Olódùmarè. Ìwọ Olódùmarè ẹni ìbá tún sí dé bó ṣe ń dé, Olóhùn bọ̀ wá sí òun ní ìdí níbi tó ń wà. Níbi tó dáhùn sí. Olódùmarè ní ṣé ó forúkọ òun sí. Ó ní kò forúkọ ẹ̀ sí. Olódùmarè ní kó máa lọ. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì máa mú ìdààmú tún ti wà. Ìdààmú mi tún ti bá òye àgbẹ̀. Nǹkan àwọn àbúrò mi tún ti ṣẹlẹ̀ sí. Òye àgbẹ̀ tún lè lọ sóko. Nígbà tó wáyá ló wá lọ dáfá. Kí ni tí ó ń ṣẹlẹ̀ sáyé òun tí kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Tí kì í dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó máa dáfá ọ̀rẹ́ fábíjì, Òtúrúpọ̀nyẹ̀kú ni wọ́n rí. Wọ́n ní wo ìyá àgbẹ̀. Wọ́n ní gbogbo ohun tó bá ti fẹ́ ṣe, wọ́n ní kó máa forúkọ Ọlọ́run síwájú. Ifá tàǹkì yìí ọ̀nà méjì ló wà o. Ìkan ń bẹ nínú ti ìwòrì ogbè torí àṣémú àwọn babaláwo tó máa padà gbọ́ ètò yìí. Ọ̀tọ̀ ní ti ìwòrì bógbè, ọ̀tọ̀ ní ti Òtúrúpọ̀nyẹ̀kú. Orúbọ ó ṣètùtù. Ó tún mọ́kọ́, ó má dàá, ó dọ̀nà oko. Ó tún bá igi ń bẹ̀. Ó wá lọ sí igi yẹn. Ó ní láṣẹ Olódùmarè
lágbára Olódùmarè lọ́la o òun máa wá gé wọ́gì kó mi. kábíyèsí Ọlọ́run. ó lọ lé. igi kóun lọ sílé Olódùmarè ó ti gbàgbé sùn. kábíyèsí. nígbà tí igi máa jí ìṣe ló bá wọn àáké àdá oríṣiríṣi tí wọ́n ti fi ń gé. ó ṣe ṣẹ́gun ẹ̀ nìyẹn. ẹni tá a bá wá dáfá yẹn fún a máa sọ wípé kódà tó bá fẹ́ sọ fún èèyàn wípé lágbájá o tó bá dọ̀la màá rí ẹ o kó fi sí pé láṣẹ Olódùmarè màá rí ẹ lọ́la. ìyẹn ni pé gẹ́gẹ́ bí babaláwo gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀ ẹ gbàgbọ́ pé Olódùmarè wà Ọlọ́run ọba mi wà. ìbéèrè kejì ni pé kí lẹ lè sọ nípa bí Ọlọ́run ọba mi ṣe dá ayé bí Olódùmarè ṣe dá ayé. ìtàn àwọn ìwé mímọ́ wa kan sọ pé látètèkọ́ṣe ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run ọba mi ọ̀hún sì lọ̀rọ̀. ilẹ̀ lè sọ nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ ayé. ìṣẹ̀dálẹ̀ ayé tí Ifá sọ ó wà nínú odù tó pọ̀ àmọ́ àámú díẹ̀díẹ̀ àáfikúnra wọn àwa dòdìndé. inú Ifá àròsùn ogbè Ifá jẹ́ kó yé wa wípé ayé tá a wà yìí omi ní gbogbo ẹ̀ pátá kò sí tó ń jẹ́ ilẹ̀ kò sí tó ń jẹ́ yẹ̀pẹ̀. ó dẹ̀ lórúkọ tí omi yẹn ń jẹ́. ẹ ṣe àwò omi ni wọ́n fi ń pè é. ẹ ṣe àwò. Ọlálóore ni wọ́n ń pè é. Ọlálóore. bẹ́ẹ̀ ni. ok. Ọ̀rúnmìlà òun ló lọ bá Olódùmarè wípé Olódùmarè àwa wà ní ibi táwa wà yìí ẹ jẹ́ á dáhùn ẹlòmíì náà sí ààyè mi. Olódùmarè wá ní kí Ọ̀rúnmìlà ó ní kó lọ wò sàlẹ̀ kó lọ wo tó wà bẹ́ẹ̀. kí ni wọ́n ń ṣe ń sàlẹ̀. kó lọ wo tó wà bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ògún ló lànà fún Ọ̀rúnmìlà láti lọ. n tí a fi ń pe Ògún ní olùlànà nìyẹn. tá a fi ń pe Ògún ní olùlànà. bẹ́ẹ̀ ni. nígbà tí Ọ̀rúnmìlà máa wá ẹ̀wọ̀n ló fi rọ̀. nígbà tó máa kọ́kọ́ dé orí Ọlálóore yẹn ló dúró sí. ó wá mí sọ́tún ó mí sósìn ó mí sọ́tún kò ṣeé dúró lé. Ọ̀rúnmìlà wá padà sílé Olódùmarè. ó ní wo Olódùmarè ó ní tóun bá ń bẹ̀ ìṣe ló ń mí òun sọ́tún tó ń mí òun sósìn. ó ní kò jẹ́ kò ṣeé dúró lé lórí. Olódùmarè wá ní tó ń mí ẹ̀ sọ́tún tó ń mí ẹ̀ sósìn ó ní ká máa pè lómi. ká máa pè ní omi. bẹ́ẹ̀ Ọ̀rúnmìlà wá ń béèrè lọ́wọ́ Olódùmarè pé báwo la ṣe fẹ́ ṣe tó máa ṣe dúró lé lórí. Olódùmarè ń sọ fún Ọ̀rúnmìlà ó ní ọ̀pẹ kan ń bẹ lẹ́yìn ìkùlé òun ó ní kó lọ bu ìyẹ́ ẹ̀ wá. ìyẹ́ yẹn l'Ọ̀rúnmìlà wá bù tó bù sínú àpò. ó gbé f'Ọbàtálá. Ọbàtálá ló wá bẹ̀rẹ̀ sí ní bu iyẹ̀pẹ̀ yẹn lẹ̀ sínú omi yẹn bó ṣe ń bù ú lẹ̀ ló ń gbẹ. bó ṣe ń bù ú sí ló ń gbẹ. ó má adìyẹ kan dání. adìyẹ yẹn ń fẹsẹ̀ tán. àmọ́ k'Ọbàtálá tó wá wọ́n ti sọ f'Ọbàtálá náà òun náà ti lọ dáfá wọ́n ti ní kó rúbọ o. wọ́n ní kó lè ṣe iṣẹ́ yẹn ní àṣepé wọ́n ní kó bèṣù àmọ́ wọn ò bèṣù. èyí jẹ́ ìwà ọ̀yájú tí èṣù rò wípé Ọbàtálá yájú sóhun. wọ́n ní kó ṣe nǹkan fóun kò ṣe. pé kó bọ èṣù tí kò bọ èṣù. iṣẹ́ tó ń ṣe lọ nígbà tó yá ó ṣàwọn ṣiṣẹ́ lọ́ntì ẹ̀ èṣù wá ó gbé ẹmu lẹ̀ Ọbàtálá rí ẹmu Ọbàtálá mú ó gbàgbé sùn. ibi tóun ti sùn lọ Odùduwà wá ó gbà lọ́wọ́ ẹ̀ òun náà ń báṣẹ́ lọ. àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn Ọ̀rúnmìlà náà ló padà ṣe gbogbo iṣẹ́ yẹn tán. iyẹ̀ tí wọ́n bù ní ọ̀pẹ tí wọ́n bù lára ọ̀pẹ tó wà ní ẹ̀yìnkùlé Olódùmarè òun là ń pè ní iyẹ̀pẹ̀ lónìí.
kábíyèsí kábíyèsí kábíyèsí. ẹmu tí Ọbàtálá mú ń jọ́ kínní àná tó fi gbàgbé sùn lọ tó Odùduwà fi rí àyè gbà iyẹ̀pẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ pé kóun máa ṣe àwọn iṣẹ́ yẹn lọ. ìdí nìyẹn tí Ọbàtálá fi gégùn pípé ìran òun ò gbọ́dọ̀ mẹ́mu. nígbà tí wọ́n wá ṣe iṣẹ́ yìí tán, ibi tí ó kún tí apá kún ẹdìyẹ yẹn sí tó kún wọn sí òun ni wọ́n ń pè ní apá òkun. níbi tí ẹdìyẹ yẹn ń tan ìyẹ́ ọ̀pẹ yẹn lọ, ibi tí apá wa kún sí ni wọ́n ń pè ní apá òkun. táwa ni wọ́n jíṣẹ́ fún Olódùmarè pé iṣẹ́ tó rán àwọn ti parí ẹ̀ o, àwọn ti ṣe o. Olódùmarè wọ́n wá pé ta ni òun lè rán lọ kó lọ wo iṣẹ́ yẹn wá. ẹranko kan wá wà tó jẹ́ wípé òun ló lè sáré jù lọ́rùn, òun náà dẹ̀ ni photographer àkọ́kọ́. ọ̀gá ni. ọ̀gá. nígbà tí Olódùmarè rán ọ̀gá wípé kí ọ̀gá wọn lọ wo iṣẹ́ tí wọ́n ṣe wá, nígbà tó máa délẹ̀ ayé ẹ̀ ń já pé kóun má rí, ó wá ń tẹ̀ kẹ́jẹ́ ìdí tí ọ̀gá ló fi ń tẹ̀ kẹ́jẹ́ rìn. tó fi ń tẹ̀lẹ̀ kẹ́jẹ́ láti gbà yẹn nu. a wá fi ara ẹ̀ a fi ya igi tó wà ń bẹ̀, a fi ara ẹ̀gbẹ́ kejì a fi ya bí àpáta. nígbà tó ya gbogbo nǹkan yẹn tán, ẹ̀dẹ̀mọ̀ kọ́ ọ̀gá máa ń gba aṣọ wọ̀ ni, ó fi gba gbogbo ohun tó wà nílẹ̀ yóò fi gbà wọ̀, ó wá padà sọ́dọ̀ Olódùmarè. ó ní wọn Olódùmarè oníṣẹ́ ńlá ni àwọn Ọ̀rúnmọlẹ̀ ṣe o, ó ní kó wọ ẹ̀gbẹ́ ọ̀tún òun, ó ní iṣẹ́ tí wọ́n ṣe rèé, kó wọ ẹ̀gbẹ́ ọ̀tún iṣẹ́ tí wọ́n ṣe rèé. kábíyèsí. nítorí ó ti gba aṣọ gbogbo, ó ti ya píkṣọ̀ àwọn nǹkan tó ń bẹ nílé ayé. a jẹ́ pé bítan ilé ayé ṣe lọ ní fẹ́ẹ́rẹ́fẹ́, bó ṣe lọ ní fẹ́ẹ́rẹ́fẹ́. ká má ṣìtàn, torí tá a bá ní ká ṣìtàn kí ni Ifá sọ nípa ẹ̀sìn? àbẹ́sìn ni Ifá ni àbí Ifá lẹ̀sìn ni? báwo sì ni Èṣù ṣe jẹ́ sí Olódùmarè?